ní ìgbẹ̀yìngbẹ́yìn ìyá Gbonkan padà rí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbà tó sì ń dunnú tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbajúgbajà òṣèré fíìmù Yorùbá Tọ́bọ́lá Ọláyínká tí ọ̀pọ̀ mọ̀ sí ìyá Gbonkan ó ti padà rí àmúṣẹ ẹ̀rí ọkàn rẹ̀ gbà. Ọkọ̀ bọ̀gìnì ọ̀bọ̀kú ọlọ́yẹ́ tọ́yẹ́ ẹnu rẹ̀ ń kù rìrìrì ni ẹnìkan fi ta ìyá òun lọ́rẹ. Bí ẹ kò bá gbàgbé, láìpẹ́ yìí ni ìyá Gbonkan fi ìpè síta láti tọrọ ìrànwọ́ lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ẹlẹ́yinjú àánú tó fi mọ́ àwọn olólùfẹ́ ìyá Gbonkan ọ̀hún wípé kí wọ́n ó ṣàánú òun, kí wọ́n ó ra ọkọ̀ tó ṣe é mú rìn àti ọkọ̀ tó dára fún òun. Ìyá Gbonkan ní òun kò fẹ́ máa gun ọ̀kadà alùpùpù tàbí wọ mọ́tò àjáwọ̀ káàkiri tí òun bá fẹ́ lọ sí oko eré. Ó ní irú ìrìn báyìí ó ti sú òun. Ẹni tó fi ọkọ̀ náà ta ìyá Gbonkan lọ́rẹ ni arábìnrin Ọmọbọ́láńlé. Ní ìdí tí òun fi ṣe èyí ni wípé láti mọ rírì àti láti ṣe kóríyá fún ìyá Gbonkan nígbà tó wà láyé kó tó di wípé ìyá náà papòdà. Ìròyìn ní arábìnrin tó fẹ́ ra ọkọ̀ ọ̀hún ó rán àwọn kan láti lọ ṣe àyẹ̀wò ọkọ̀ tó dára tí òun ó sì san owó rẹ̀. Wọ́n ní kété tí wọ́n jíṣẹ́ fún arábìnrin náà wípé àwọn ti rí ọkọ̀ tó dára, iye báyìí sì ni owó rẹ̀. Wọ́n ní kò tó 30 ìṣẹ́jú tó fi san owó ọkọ̀ tí ìyá Gbonkan yóò máa lò. Ó jẹ́ ìyàlẹ́nu fún ìyá Gbonkan torí wípé wọn ò tiẹ̀ rò wípé ó wá ra ọkọ̀ ọ̀hún, ó kàn wá ṣàbẹ̀wò sí wọn làwọn rò lọ́kàn. Ní kété tí ìyá Gbonkan fojú rí ọkọ̀ nínú àgbàlá rẹ̀ ni ìyá Gbonkan bú sí ẹ̀rín tó sì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà ní mẹ́wàá. Ìyá Gbonkan àti akẹgbẹ́ rẹ̀ lágbo òṣèré Alirat Àdùnní tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùnní Agbọ́n tàbí Àdùnní Tamọ́tiye, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin onídùúró mi ẹ mà ṣe o, aláàánú mi ẹ mà ṣe o. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà ní mẹ́wàá. Wọ́n ní èmi gangan lóore kàn, aláàánú mi ẹ ṣe o, ẹ ò ní kú láéláé, ẹ ò ní ṣubú ẹ̀mí, ẹ ò ní ṣubú ara. Lágbára Ọlọ́run oore yóò máa gorí oore fẹ́yìn náà ní tọmọtọmọ. Ẹ ò ní rárìn rá, ẹ ò ní rárìn sọnù. Àdúrà lóríṣiríṣi ni ìyá Gbonkan ń ṣe pẹ̀lú ègèdè kan àti ọ̀fọ̀ kan. Ṣáájú àkókò yìí ni ìròyìn ti jáde wípé ìyá Gbonkan ń tọrọ ẹ̀bùn ọkọ̀ àti kí àwọn ènìyàn bá òun parí ilé rẹ̀ torí wípé nígbà tí òun bá kú tán kí wọ́n má máa fi màálù ránṣẹ́ nígbà tí òun ò sí láyé mọ́. Nínú fídíò tí ìyá Gbonkan ṣe láti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló káàkiri orí ayélujára. Lẹ́yìn ọ̀sẹ̀ kan ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní dá owó láti parí ilé ìyá Gbonkan. Ṣùgbọ́n ní báyìí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ níbi ilé ìyá Gbonkan ọ̀hún tó sì jẹ́ wípé ọkọ̀ bọ̀gìnì ọ̀bọ̀kú ọlọ́yẹ́ tí ọyẹ́ rẹ̀ ń kù rìrìrì ó ti wà nínú àgbàlá ìyá Gbonkan báyìí. Ìdùnnú ṣubú layọ̀ fún ìyá Gbonkan.